Shoju te feel Let me know feel Iya po si Se iya yin ka mi lohun ni Iya po si Mo ba Si arabinrin fe ma fi mi sere ni Bale mi ma binu si mi ma binu Oya Joko ehn Oro kan wa ti mo fe be so leni ojo meta yi to se pe o n gbe okan mi gbi so mo pe mo lo si aseye baba asegun ehn nigba ti mo de aseye baba asegun yen kini kan ya mi lenu o so mo pe a ti bi po si omo wa ni now a de ti bi ola mi po si ehn o paro je ki wa mu duro nbe yen ki wa pada seyin lekan si so mo nkan to ma sele lale ni emi ati e so mo pe ori ibusun kan la ma sun si o paro eni leni a fe gba champions league nibi ti emi ati e ma sun si baba po si a fe gba champions league nibi ti emi ati e ma sun si Ija po si ti o ja ni nkan ti mo n try lati so fun eni wi pe mo so fun e pe mo lo si party baba segun ehn o da ti yan bi omo pupo to ba ri awon omo yen o ma wu mi o wu mi gidi tele mo ro boya ti yan ba bi omo pupo pe ko da ni bo nisin mo ti wa ri pe ki yan ba bi omo pupo pe o da to ba ri ti baba segun se nku agbada to se nku agbada ti awon omo e se gbe moto benku wole eru ba mi ni di eyi o lale ni a ma lo gba champions league nibi ti emi ati e ma nsun si a bi po si looto ati lododo a de ti bi ola mi po si a fe bi ope mi po si baba po si mo wo yin lataro ni o e se be tin da sile pe e ti bi e lo to la bi po si abi ola mi ko si e wa fe bi abi kile tu pe ko le sese o ehn nko to je mo pe ko le sese ni wi pe meji ta ti bi yen e je ka ma si mi si o se e fe se mi le se ni ta ba win sin ta ba so owo ile oni la owo oniru owo atalata ti mo fi so gwa awon omo meji yen ni school otona le won wa le o ojugo tun ma ti mi ladugo mo ni ka fi omo wa se bi ti owo wa ka eni bi ti owo wa o ka ni e ti wa ni e fe bi omo eyo kan sinsin ko le sese o ehn ka to wi ka to fo odo re yin le lo palu si ke ma tayo awon egbe yin won de lo mura won tiraka pe ka won na je eyan nla bo eyin ko e wa ni e fe bi eyo kan si le tabi si ko le sese o Se iwo ni baale ba na nu ile yi emi n pase iwo n ru ase ase wo le n pa se e ma so wo school fees awon omo mi ni e wa ni e fe bi eyo kan si ko le my dear e ma je ki n paro fun yin ko le sese o ke tete fi sowo si yin lai ko le sese ni mo so yen okay e kan so pe mo n soro lataro ni e lo le fun mi lati gba ta ti bi awon omo yin duro ni bi to ba le yen mo le da iru e sita ki n fe yawo mi ko de si nkan ti wa se si e le da iru mi sita okunrin mo sese ri true color yin ni eru yin o le bayan pe a fe bi eyo kan sinsin o wa fe lo gbe yawo mi wole ẹni tí o mọ̀ gbà tẹ́mi àti ẹ mú gàrí ń gbà yẹn àwa wọlé àwa jòkó ti fried rice àwa máa jẹ́ nígbà tó ti wá di àwa méjèèjì ń sìn torí mo wá sọ fún ẹ pé a lè bí ẹyọ kan sí owó ló fẹ́ fẹ́ ìyàwó lé mi do it kí ni mo sọ fún ẹ fẹ́ ìyàwó lé mi I will show you who I am ọkọ̀ ń gọ́dà ọkọ̀ ń dà tí ò lè kọ́ ṣé irú ẹ̀ ló kọ́ ń fẹ́ ìyàwó léèyàn ṣé irú ẹgbẹ́ yìí ló ń fẹ́ ìyàwó léèyàn ó wó ra ẹni mo manage ẹni Iya ko si se mi lo so pe o manage mo ni mo manage eni iwo ngoda iko yo ko to te
wa bi mi niluju o lo ma fe yawo le mi ninu ile yi ah ma se fun e to ba don wo o ti don ton ha iya po si iya po si no go cry lai lai na so so jealous jealous jealous